Ẹ̀pẹ̀lẹ́. Mami. Ẹ̀pẹ̀lẹ́. Má jó bẹ́ẹ̀. Má tẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀pẹ̀lẹ́. Ṣé ń dùn yín dé gbogbo bí inú? Kí ló ṣẹlẹ̀ Saamu? Ibo ló wà tẹ́lẹ̀? Ṣé ibi tó tó wà látàárọ̀ lọ? Ibi ni mo wà bí. Ibi ló wà látàárọ̀. O ò dé bí ọyàn mi. Bí ọyàn bí ti bá o. Kì í ṣe pé o gbẹ̀nu wá kiss me. Olóyún rí abẹ́. Báyọ̀ lóye mi sábà ní ìdí ẹ̀! Jáde! Orí ìṣòro ṣe kí ló ṣẹlẹ̀ ń sìn? Má lọ ná. Ọkùnrin ìfẹ́ gbéyàn tẹ́ ń bá yín mọ́ yín. Yẹ bàjẹ́. Onídìí odó.